So only video. No, àwọn media ti wà ní. Àwọn media wà ní. Celebrate. Wo ma ke bi o. Mo ṣe wo bi ton ti we o ko lo ti ngba. Báyìí náà. Akolo le ku. Hello le ku. Kani kan wọlé kó lọ wọlé láti bẹ̀. Wọlé nbe. Video dada. Ma wọlé. Mo ń bọ̀. Ó yá fídíò dáadáa báyìí. Mo ń bọ̀. Bàbá bẹ jẹ. Ẹ kò mbẹ. Ó yá start mọ́tò yẹn. Ó yá. Ẹ jókòó náà. Ta ló wà mí báyìí? Ọ̀gbẹ́ni tó máa ń sá, wọ́n jẹ́ pé wọ́n ń ṣáájú káwa tẹ̀lé káwọn wá tẹ̀lé wa.